wọ́n embrace mi, wọ́n á dùn fà mí fún extra pé extra kó kẹsẹ̀tì fún extra wá kó many more kẹsẹ̀tì fún mi. Mo wá wo àwọn kẹsẹ̀tì for the very first time. Alhaji invite me fún calling to the path of truth nílọrin, which was the first public outing tí màá ní in the Islamic crusade bíi eléyìí. But Mr. Computer wá sí orí stage níjọ́ náà. Mr. Computer dé orí stage, ó fa ayé alukuran. Mo sọ fún Ọlọ́run gba mo sọ̀ka, mo ní wọ Ọlọ́run, mo fẹ́ mọ alukuran bẹ́ẹ̀ ni ìṣe mọ́. Lónìí tí mo bá ń ka alukuran tàbí mo ń sọ àwọn 1 or 2 suras, àwọn èèyàn máa ń gbogbo pé báwo ni. Bí mo ṣe ń ka alukuran, mo dé sóràtù Mutafi níjọ́ kan báyìí àti Musamiyo. Mo rí nínú ẹ̀ pé Ọlọ́run sọ pé ìwọ olùdásọ́búrá dìde máa ka alukuran pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, a sì máa fi àwọn àṣírí ayé hàn, àwọn màláíkà ó sì máa wá láti kọ́ ọ. Kò èèyàn kan ló fi hàn mí fún ara mi ní látijọ́ náà tí mo sì ti dìde, mi kì í fi comfortable láti sùn all night. Mùsùlùmí ló ní ìṣọ́ òru, mùsùlùmí ló ní àwàlá ní Ọlọ́run ló pa láṣẹ fún ànábì dìde ìwọ olùdásọ́búrá jí máa kàlùkùrán máa ṣàdúrà pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kò sẹ́ni tí ó mú àlùkùrán lọ́rẹ̀ẹ́ tí ò ní jọ́rìí Ọlọ́run. Àlùkùrán ni máa correct èèyàn ni, í máa direct èèyàn ni, í máa sọ àṣírí ayé fún èèyàn ni. Àlùkùrán ni ìwé tó sọ bí táyé ti ń bọ̀, tó sọ bí tí ayé dé nígbà ayé ànábì Muhammad, tó sì tún sọ bí tí ayé ń lọ. Ẹ gbìyànjú ẹ kà kì í sọ̀rọ̀ kí ni mo rí pé as a pastor even when we were in church wọ́n máa ń detest Quran ni àwọn ọ̀gá mi nínú pastor nígbà tí mo sì jẹ́ pastor tí mo mú Quran dání mo rí pé wọ́n máa ń frown on it. You are holding Quran as if it is an abomination. Quran ò kì í ṣe abomination. The light to the truth ni the path to the truth ni ẹ try àti kà ẹ má kàn argue blindly. Ẹ gbé Quran ẹ ra Quran ẹ ka Quran. Quran yóò tọ́ yín sọ́nà yóò sọ ntẹ́ ẹ jẹ́. Quran dàbí x-ray tí ó x-ray ẹni. Those who don't be afraid of the Holy Quran. Èyí tí ò bá yé wa ká pe àwọn tó nímọ̀ wọ́n á fi ìmọ̀ rẹ̀ mọ̀ wá. Ọlọ́ọ̀ba àlékèọlá nínú àánú ẹ̀ onífi àánú ń gbá àyàn onífi àánú pé èèyàn. There is no salvation in anywhere except from Allah. Allah. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi. Kùrìánì ní máa kà, ìwé ayérayé. Kùrìánì ní máa kà, ìwé ayérayé. Ìwé mímọ́ tó ju Báíbù lọ. Ìwé mímọ́ tó ju Báíbù lọ. Kùrìánì ní máa kà, ìwé ayérayé. Mo ní àǹfààní láti kí bàbá wa former pastor of Cherubim and Seraphim Church, Èkúté Adó Èkìtì, bàbá wa Malam Abubakri Adékúnlé Afọlábí. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba. Alhamdulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ẹ bá mi dá ọpẹ́ náà nílẹ̀ dáadáa. Mò ń dúpẹ́ nítorí pé mo jẹ́ mùsùlùmí. Torí pé ọ̀rọ̀ tó ní ìtumọ̀ ńlá ni fún àwọn tó mọ ìtumọ̀ mùsùlùmí. Ẹlòmíì ò lè fọwọ́ sọ̀yà pé òun jẹ́ mùsùlùmí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kì í ṣe pé mo kàn gbọ́ ìwàásù abẹ́nìkan convert mi rárá. Mo mọ̀ pé gbogbo wa yá a mọ̀ pé Ọlọ́run fún wa ní nǹkan kan láti máa fi mọ nǹkan òun náà ni àlá. Ẹni tó lọ́ máa fún ní ẹ̀bùn àlá ohun tó bá rí tó bá jẹ́ títọ́ Ọlọ́run ni a mọ̀ náà ní tòótọ́. Yàtọ̀ sí pé ká fi ìran èké wọ̀n ìran ìyẹn ó ti bọ́ sí abnormal kò true but àlá ilé true tó wáyé pẹ́ni tó rántí ohun tó bá rí nírú ẹ̀ náà làwa náà wà. àlá ló sọ mí di mùsùlùmí. Nítorí náà gbogbo ilé tá à ń sọ gbogbo àwọn òjíṣẹ́ tó ti wá látọ̀dọ̀ Ọlọ́run mùsùlùmí ni wọ́n. Ẹni tó bá jupá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run tó gbà fún Ọlọ́run là ń pè ní mùsùlùmí. Like Jesus Christ is a Muslim. Mo máa ń sọ látorí Abrahamu látorí Ádámù títí tí wá dórí Jésù lórí ànábì wa Muhammad. Salam. Mùsùlùmí ní gbogbo wọn
wọ́n wá bí mi lẹ́rẹ̀ pé kí nìyẹn tí mo fi pe Jésù ní mùsùlùmí. Jésù a máa ṣàlùwàlá a máa wé láwà ní mi ò tí ì rí pásọ̀ tó wé láwà ní rí. Wọ́n ti wọnú ìwé John 13 verse 4 ó ṣàlàyé fún wa pé nígbà náà ni Jésù sì mú gèlè ẹ̀ láwà ní ni Jésù ń wé. Ezekiel 24 verse 17 a máa tọ́ka nípa pé má ṣe sọkún má ṣe gbàrò fún òkú wé láwà ní sórí rẹ̀. Verse 23 sọ pé láwà ní yín yóò wà ní orí yín. Kẹ́rí pé a jẹ́ pé gbogbo àwọn tó ti ń bọ̀ láti inú Bíbélì yẹn náà mùsùlùmí ni wọ́n. Àfi tàbá fẹ́ máa ṣèfẹ́ inú nìkan ló kù. Àìtẹ̀lé ló jẹ́ kí a máa ṣàwọn iṣẹ́ ìyanu ẹ̀tàn tàbí tan ayé látara ìntí Jeremiah 14 verse 14 sọ pé àwọn wòlíì sọ àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi. Àwọn wòlíì ń sọ àsọtẹ́lẹ̀ èké ní orúkọ mi. Èmi kò rán wọn ṣẹ́. Èmi ò rán wọn. Mi ìbẹ̀ wọn lọ́wọ́ ẹ̀. A pàṣẹ kankan fún wọn. Yóò sọ ohunkóhun fún wọn. Yes. Ìran èké. Ìran èké. Àfọ̀ṣẹ. Àfọ̀ṣẹ. Àwọn asán. Yes. Gbẹtugbẹtu. Ẹyọ. Òǹdè. Àtàsọ àtẹ̀tọ́nu wọn ni wọ́n sọ àsọtẹ́lẹ̀ fún. Ó ní wọ́n sọ fún yín Jeremiah 14 verse 14 kò sí ti ń jẹ́ miracle ṣùgbọ́n díẹ̀ rí àwọn bí ẹ̀tàn yẹn ṣe lọ nísìn. Tábá ní a gbé ọ̀rọ̀ èdè jáde ẹjá rí pé mo pàṣàmọ̀ kan kékeré bíbà ìlànà gẹ́gẹ́ bí ìyàwó ní ìyẹn ṣe sọ. Ṣùgbọ́n ṣé a sọ èdè kalẹ̀ náà ni àkọọ́lẹ̀ rẹ̀ dà. Ẹ mọ́dòdó ibẹ̀ wá kẹ́ fi ìwé ẹ̀hàn wá káwá máa kà á nínú àyà bí a ṣe ń ka Kùránì. Ẹ lè rí ẹ̀tọ́ ní àbí ká mọ ọ̀nà Ọlọ́run. Káwo wọ́n sọ pé ká gbàgbọ́ nínú ìwé tí a kọ́kọ́ sọ̀kalẹ̀ fún Mósè. Ẹgbọ́n tí John 5:46 sọ. Ó ní ìbáṣe pé ẹ̀yin gba ìwé Mósè gbọ́, ẹ̀yin ìbá gbà mí gbọ́. Ó ní ìgbà tí ẹ̀yin ò gba ìwé Mósè gbọ́ ẹ̀ ti ṣe wá gba ọ̀rọ̀ mi. Automatically ìwé tí ànábì Musa tọ́lọ́run fún ànábì Musa òdodo wà ń bẹ̀. A sì tẹ̀lé àwọn tó wá kọ New Testament wọ́n sọ pé ojú inú àwọn tó wá ti ń ka májẹ̀mú láíláí ti fọ́ nínú 2 Corinthians 3 verse 14. Ojú inú wọn fọ́. Olójú inú wọn fọ́. Nítorí pé títí fìdí òní olónìí. Yes. Ní kíka májẹ̀mú láíláí. Ní kíka májẹ̀mú láíláí olójú inú àwọn tó ka májẹ̀mú láíláí ti fọ́. Ibẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run sì wà. Ibẹ̀ ni òfin Ọlọ́run wà. Ibẹ̀ ni sáàmù wà. Ilé táwa kọ̀ dẹ́mu ẹ̀. A sì tẹ̀lé Ọlọ́run ní ṣì gbogbo wa lọ́nà. Mo ń lílo èèyàn kan tí ò mọ̀ mí rí tí mi ò mọ̀ rí tí ò rí mi rí tí mi ò dẹ̀ rí rí. Mo fẹ́ kó jáde wá sórí òkè yìí. Ẹnìkan tí ò mọ̀ mí rí tí mi ò mọ̀ rí tí kìí ṣe mẹ́mbà akadip ẹ̀ ń gbọ́ bí mo ti ń sọ tí ò mọ̀ mí rí tí mi ò mọ̀ rí tí ò rí mi rí tí mi ò sì rí rí. Mo fẹ́ kó jáde. Lẹ́yìn orúkọ lálàárú, kárọ̀tì pé àti ní ìgbàlà, ó tọ́ka kò fi mọ́, tí Ọlọ́run ti sọ fún wa, bí Ọlọ́run ti sọ fún wa. Ṣé a rí mi rí? Nítorí pé àwọn ẹlòmíín lè sọ pé plan work ni mo ṣe ń sọ wípé kẹ́ jáde. Àwọn ẹlòmíín ò nígbàgbọ́ débẹ̀ wọ́n á sì máa sọ pé plan work ni. A sì ní plan work kankan. Nítorí pé táwọn bá fẹ́ ṣiṣẹ́ ìyanu à ń ṣe pamọ́. Tí stage bá wà báyìí náà la máa ṣe lójú gbogbo ẹ̀dá èèyàn. Ẹ wá wò ìyanu o. Arákùnrin yìí mò ń wo inú àgọ́ ara rẹ bó ti ń bọ̀ ni. Mo rí pé ọ̀kan bẹ́ẹ̀bẹ̀ tó ṣe wípé a fi pamọ́ sí ara láti kékeré ṣùgbọ́n o mọ̀ rárá. Iṣẹ́ tó ti ń ṣe ó ń lòdì sí ara. Ó sì wọ́n wò pé tó bá sì ń gbébẹ̀ pẹ́pẹ́pẹ́ tó bá ń gbénú ara yìí lọ ohun tó yẹ kó o ṣe lásìkò o ò ní lè ṣe. Jésù sì ṣetán láti mú jáde lénìí. Ṣó gbà ká mú kúrò?
Mo gbà. Mo wá fẹ́ pàṣẹ. Gbogbo ẹ̀dá èèyàn ẹ̀rọ wò mí o. Ohun tí a fẹ́ ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá èèyàn láti fi tàn, láti fi sọ ohun dáadáa dànù, láti bẹ̀ wọgbó. Pàápàá nínú àwọn tó jẹ́ Mùsùlùmí òdodo tó bá ti rí nǹkan àdánwò kékeré, wọ́n á gba ọ̀nà ibi tí ẹ̀yẹ kan gbà, wọ́n á sì ṣìnà. Ọlọ́run ní ṣì gbogbo wa lọ́nà. Ọjọ́ tọ́lọ́hun bá lóhùn ṣe mọ́ nínú ayé ẹ̀dá wàhálà ni Ọlọ́run máa yọ̀wọ́ lọ́rọ̀ mi, máa dá wàhálà sí mi lágbádá. Jáde lọ láyé mi ògùn ọjọ́ tó ti pẹ́. Jáde lọ láyé mi ògùn ọjọ́ tó ti pẹ́. Jáde lọ mo lé mi ò fẹ́ ògùn ọjọ́ tó ti pẹ́. Ògùn tó ní má gòkè, ògùn tó ní má kọjá, ògùn tó ní má lálùyọ lórí rẹ̀ ló gbà lọ. Mo pàṣẹ àṣẹ agbára Jésù gẹ́gẹ́ bá ti máa sọ nìyẹn o. Gbogbo tó ń bẹ nínú ara yìí tó lòdì sí àyànmọ́, nínú omi ara, nínú ẹ̀jẹ̀, nínú egungun, nínú iṣan láti orí lọ dé èékánná ẹsẹ̀. Mo pàṣẹ rẹ̀ jáde, ìwọ náà tó lòdì sí ara rẹ̀ ó yá máa jáde kúrò ńbẹ̀. Níbikíbi tó bá pamọ́ sí, ogun tó ti pẹ́ di eléyìí, wàlẹ̀ yá tẹ́rì bí iná tààlẹ́ karọ́ iná ìjìrà. Alìlọ́jìrà lẹ́ka zẹ̀rẹ̀bú alẹ́bàrábìnrin náà tàdàrálì. Àwùkálẹ̀ yẹn fàdàrà bìrì kú mọ́ta tìrì, àwùkálẹ̀ mọ́ta bìrì wo. Gbogbo ibi tó bá pamọ́ sí àti tó ti pamọ́ jáde kúrò bẹ̀. Ọlọ́gùn ló dé o. Èyí ti tẹ nínú ọgbà àpàṣẹ rẹ̀ pẹ̀lú àjẹjẹ́ ìgbòyà jáde kúrò bẹ̀. Jáde kúrò bẹ̀. Láti orí lọ dé ìṣẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ mo ní kó jáde. Gbogbo èyí tí ń bẹ níbẹ̀ mo ní kó jáde. Bẹ́ẹ̀ nínú ìṣòkòtò rẹ̀ mo ní kó jáde. Gbogbo èyí tí a ti wọ ìṣẹ̀lẹ̀ yẹn máa jáde. Gbogbo èyí tó ń bẹ láti ara yìí máa jáde. Máa jáde kúrò bẹ̀. Mò ń sọ lénìí, bó ti wù kó stubborn tó sẹ́, mo ní kó jáde kúrò bẹ̀. Ogun èṣù ṣẹ́, ogun èṣù ogun èṣù ṣẹ́ wọlé lọ ní orúkọ Jésù. Ẹ wò ó tẹ́ ń wọlé ṣó ó wá ẹ̀mú débi. Ṣé ẹ̀mú débi? Ó ti dijú kò gbọ́. Mi ò mú débi. Ẹ̀mú débi. Mi ò mú débi. Tó wà lẹ́yìn yìí náà ẹ̀mú débi. Mi ò mú débi. Ẹ bá gbọ́dọ̀ tóbi jọ̀ mọ́. Ṣùgbọ́n bá ń sọ fún mi ní pé ó sì kù síbẹ̀. Ogun náà lóun sọ báyọ̀ ó lóun ò ní jáde. Ẹ bá mi lè jáde. Ṣùgbọ́n ló mọ̀ ń sọ bí Jésù ti ń bẹ síbẹ̀ ogun ìyá kúrò lára nílé Àmín ní orúkọ Jésù. Àmín. Èyí tó kù síbẹ̀ yìí á jáde kúrò lára yín. Àmín Jésù. Mo pa àṣẹ nínú omi ara ló wà nínú ẹ̀jẹ̀, nínú egungun, nínú iṣan, nínú ẹran ara láti orí lọ dé ìkànnì ẹ̀sọ́. Ó yá jáde kúrò ńbẹ̀. Àmín Jésù. Ẹ tún wọlé. Ogun ayé mi yóò lápàdà lẹ́yìn mi ò pariwo. Hallelujah. Ẹ lọ́ mi fẹ́rẹ̀
Jésù jọ̀mọ́. Iṣẹ́ ló délẹ̀ yìí. Jésù Kristi ọmọ Ọlọ́run, Jésù jẹ́ òṣàánú fún ọ. Iṣẹ́ rí pé àjọkúrò Jésù tó gbẹ̀lé àbájúlẹ̀lá, Jésù jẹ́ òṣàánú fún ọ. Iṣẹ́ rí pé àjọkúrò ń bí. Àwọn nǹkan wọ̀nyí ǹjẹ́ ó lè wà nínú ara kéèyàn ní ìgbádùn? Rárá. Ṣé rí pé Jésù ń ṣiṣẹ́? Oníṣẹ́ ìyanu Jésù Kristi. Ṣé rí pé àwọn idán yóò gbọdọ̀ wà lọ́wọ́ èèyàn kébi tún pa? Ṣé rí pé àánú Ọlọ́run ló lé mi bá? Ṣé rí pé àánú Ọlọ́run ni mo rí gbà? Irú idán yìí kò gbọdọ̀ wà lọ́wọ́ èèyàn kó ní ebi máa ń pa òun o pàlẹ́ àjẹun ni àjẹyó àjẹṣẹ́kù. Ṣùgbọ́n ṣé ọ̀nà ni sí ọ̀dọ̀ Ọlọ́run àbí irọ́ lásán? Àwọn ẹlòmíà ní ẹ̀ bó ṣe ń ṣe ti ẹni ẹ rárá bí gbogbo yín ṣe ń ṣe nìyẹn. Ẹni tó bá gbàgbọ́ nínú Ọlọ́run kò ní Ọlọ́run ò ní dán kan tó fẹ́ pa fún wípé kó ṣàdúrà ká ṣàmì tọ́lọ́run bá dáhùn sí Ọlọ́run ló ní ìdáhùn sí àdúrà. Ẹ̀dá kan ò ní gbàdúrà fẹ́ ẹ̀dá kan kó rí bẹ́ẹ̀ Ọlọ́run ló mọ̀nà Ọlọ́run ní sì ń tọ́ ni. Gbẹ̀dá kan lè gbẹ̀dá kan là irọ́ lásán nìyẹn ẹ̀dá ò ní gbẹ̀dá là Ọlọ́run ọba nìkan ló ń gbani. Bọ́dà mi. Yes, sir. Ẹ̀yin free. All right. Ṣùgbọ́n mò ń sọ fún yín Jésù kan ló ṣe léyìí o Ọlọ́run sì kọ́ iṣẹ́ àtọwọ́dá èèyàn ni. Okay, sir. Tó ti yé yín ẹ má bẹ̀rù bóyá nǹkan kan jáde lára yín kò sí nǹkan kan. Mo ń wá ẹnìkan tó lè abẹ́ bọ́ aṣọ ogun kan lẹ̀ kúrò lára ẹnìkan tó lè kọ̀ndẹ́mù aṣọ kan kákọ̀ṣe yẹn. Ṣé o ṣe tán? Bẹ́ẹ̀ni. Láti pé kán mú ogun kúrò láyé rẹ̀. Yes. Ṣé o mọ̀ mí rí? No. O dẹ̀ rí mi rí? Yes. Ogun ayé rẹ̀ ṣe láti wákàtí. Àmín. Ẹ jẹ́ ká máa nìṣó sílẹ̀ torí òkè àlè ló òkè yìí. Alam tara ila alladhina utu nasiba minal kitabi yu'minuna bil jibti wa taguti wa yaquluna lil ladhina kafaru aulai ahada min alladhina amanu sabila. Oya iná Ọlọ́run ìwọ́dà, iná Ọlọ́run ìwọ́dà ooo, ogun ayé rẹ̀ fi àṣà kọ, iná Ọlọ́run wájú ọ̀run, iná wẹ́wẹ́ wájú ọ̀run, iná wẹ́wẹ́ wájú ọ̀run, ogun tí ó jàjàjà tí kò ṣẹ́, iná wẹ́wẹ́wẹ́ lájọ ọ̀run. Ẹ jọ̀ọ́ mo nílò omi ìwọ̀ fún alára ẹ̀ náà ni mo sì fẹ́ kó ṣiṣẹ́ náà. Tó bá ṣe ń wo ilé ìlọ́wọ́ yín wá rò pé bóyá àtọwọ́dá wa ẹ lọ gbomi ìgbà yẹn. Fire, fire. Mo fẹ́ sọ mi ìdílé iná rúgbọ̀n rẹ̀ ló tẹ̀ mí lórí. Èlíjà sọ wípé mi ìnà fìlìlá káyà náà fíwúlí ọ̀rọ̀ Èlíjà ni ó ní kí iná sọ̀kalẹ̀ ó sì pa 100 èèyàn lọ́jọ́ kan ṣoṣo. Mo rán àṣẹ iná yẹn sínú omi tí ń bẹ lọ́wọ́ rẹ ni mo pàṣẹ sínú ẹ̀ pé ogun tó jákalẹ̀ yìí kí iná Ọlọ́run kó wọ̀ kó sì parẹ́. Sọ pé àmín. Ṣí omi náà. Ọ̀yá ogun àrùn, àdàbà mímọ́, ogun àrùn àdàbà, lékèlékè ìṣàyà dúdú, lékèlékè ìṣàyà pupa, lékèlékè ìṣàyà rádaràda, aláṣọ àlàálẹ́yà lékèlékè. Mo pàṣẹ iná. Mo pàṣẹ iná. Tó máa ń tara omi jáde. Tó máa tara omi jáde.
mo pàṣẹ omi mo pàṣẹ omi tó máa ń tara iná yọ tó máa ń tara iná yọ. ó yá ẹ parapọ̀. ó yẹ ẹ parapọ̀. ogun ayé mi lágbájá ni mo já kalẹ̀ yìí. ogun ayé mi Lukman ni mo já kalẹ̀ yìí. iná ọ̀run o. iná ọ̀run o. bá mi parẹ́. bá mi parẹ́. bu omi sọ́wọ́ ọ̀tún rẹ. bù lé lórí. Loibis. Agbára wa lórí bàbá ẹ̀ẹ́dàjọba. Agbára wa lórí bàbá ẹ̀ẹ́dàjọba. Alamutara ilalladhina tunasiba minal kitabi. Alamutara ilalladhina utun nasiba. Oya bá mi gbàdá bá ṣì lò. Àdàbà ṣì lò pé àṣà àdàbà mi mọ́. Allahu Akbar. Ẹ wò ó. Pásítọ̀ ẹlẹ́rìí èké, ṣíra bàbá ṣíra bòbò, wòlíì èké atúrọ̀ta, tó jẹ́ dúdú lọ́mọ ìjọ, ìyá ìjọ ẹlẹ́wùsìnà tó jẹ́ nílànà tirẹ̀. Pásítọ̀ ẹlẹ́rìí èké, ó jẹ́ yípadà gbọ́rọ̀ bàbá, kó má bàa kùnà lọ́jọ́ ìgbéǹde. Ẹ bá mi gbọ́ náà tóbi jọ̀ náà. Àsìkò tí wọ́n fún mi ìwọ̀nba díẹ̀ bí tí ni ṣùgbọ́n jẹ́ eré tí mo ń ṣe yìí mo ń jẹ́ kẹ́ ìmọ̀ wípé kò sí nǹkan tí ń jẹ́ mírèkù àfọlọ́run ọba nìkan ló ní ìyanu òdodo lọ́wọ́ tó bá sọ fún yín pé nàláì tọwọ́ ẹ̀dá lélẹ́yìn tó bá sọ fún yín pé bó ti ń ṣe ti ẹ̀ nìyẹn pé pásítọ̀ àwọn ò rí bẹ́ẹ̀ irọ́ ńlá ni kò sẹ́nìkan tọ́lọ́run dá tí ò ní ní ìṣòro kan àbí méjì nítòótọ́ nìyẹn ṣùgbọ́n kí wọ́n sọ fún ẹ pé ẹnìkan ló máa gbà ẹ́ ẹnìkan ò lè gbà ẹ́ ọlọ́run dá gbogbo tó wà lórí ilẹ̀ ayé lòun dá ní dáadáa àwọn kan wà ìkànnà wọn fi ṣe àwọn kan wà wọn sì fi ṣe dáadáa mọ̀lẹ́kà àwọn kan wá sọ pé àwọn praying Jesus wọn lóun lọ́ fi ṣe nǹkan kan tó bá ti tẹ̀lé o ti ṣìnà èèyàn ti wọná èèyàn sí lójú ọ̀nà ọlọ́run ọba tí ń jẹ́ Allah òun nìkan náà ló lè ṣe gbogbo fún ni tí bá yí tó wáyé pé ìgbà tí mo sì ń ṣe iṣẹ́ pásítọ̀ ni ẹ̀mí mímọ́ la fi darí eléyìí àwọn gbogbo ogunlọ́gọ̀ èèyàn tá a máa fèsì kí ni wá ló ṣẹlẹ̀ àṣìṣe ìyanu ṣé ń gbọ́ mi ó ti di iṣẹ́ ìyanu àwọn èèyàn á sì máa ṣe kí ni wọ́n á sì máa wá o lè rò pé bóyá irọ́ ni ó sì lè wá sí Adó Èkìtì kò sí ṣọ́ọ̀ṣì tó di mọ́ọ̀sì yẹn kò tí ì di bojúbojú kò le tó bẹ́ẹ̀ nítorí ó lè mọ ní. nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ti lọ sí ṣọ́ọ̀ṣì rí ṣọ́ọ̀ṣì Alàgbànúà Cherubim and Seraphim so ìgbà tí mo ẹ̀ṣẹ̀ débẹ̀ tí wọ́n bá lọ sí inú ẹ̀mí tí wọ́n bá ń kọrin ẹ̀mí so ẹ̀mí yẹn náà máa ń lo èmi náà but mi ò kí ń sọ̀rọ̀ but at the end of the day tẹ́ pé mo wá lò bí 2 or 3 months bẹ́ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. irú àwọn ọ̀rọ̀ wo lè máa sọ ńgbà náà eré ẹ̀mí yá mo fẹ́ lọ bá wọn ṣe. eré ẹ̀mí yá mo fẹ́ lọ bá wọn ṣe. ó yá ní Ṣílò ní Rámà tíjọba Ọlọ́run bá dé o. ní Ṣílò ní Rámà ìjọba Ọlọ́run bá dé. ní àná tàbí ọ̀sáyọ̀ náà kéde dàtàyè alẹ́ لأن كان يستدرون على بدداك يدتسا هلا من أكو دار من مساتك هذا دمبودا kí wàlẹ́ àbí tíire wọn náà هلا لما ستكيتو ẹ máa wòrán o ṣé ẹ ti rí bó ti ń lọ báyìí ṣé ǹjẹ́ ẹ gbọ́ kankan nínú àwọn èdè tí wọ́n sọ yìí sà
ẹ̀yin ìyá wa náà ń jẹ́ gbọ́ kankan nínú èdè tí wọ́n sọ yìí wàláì kò ní túmọ̀ fún kò sí túmọ̀ kankan fún wàláì kò ní túmọ̀ kankan fún tí máa ní sálíkàlì kìtàbì làrọ̀ ìbà fi ìdáhùn ìmúṣẹ́kì ó ní túmọ̀ àbí ò ní túmọ̀. so mo á fẹ́ mọ ìdí tí mo á fi ń sọ̀rọ̀ yẹn. àwa la ń ṣe kẹta ń fèkè dára. àwa la ń ṣe kẹta ń fèkè dára. àmọ́ra wa yẹ́yẹ́yẹ́ àmọ́ra wa gbọ́dọ̀ jẹ́ orí mọ́ládé gbọ́dọ̀ fún ọ kẹrùbù yẹn dùn ládùn jù kọ́ máa fàyọ̀ fọ́. ẹ wò ó ṣé ẹ ti rí pé àǹtí mú ìbéèrè tó dáa wá ìjáàbù sì fìtì rẹ̀ yẹ́nì kó ti dúró déédéé ó wá tó ń padà béèrè pé iye tó òun sọ kí ló dé tó òun fi rí sọ ó rí nǹkan kan sọ àbó nítumọ̀ ṣẹlẹ̀ wá túmọ̀ fún. rárá. àyàfi tí màláìkà yìí wà lẹ́hùn. àyàfi tí màláìkà yìí bá bò mí. torí pé èdè ẹ̀mí ṣòro sọ. ẹ̀mí kárọ̀kọ̀ ẹni ká má lè kí. ẹ̀mí kárọ̀mọ̀ ká má lè gbó. ẹ̀mí àwọn aláṣẹ kẹta fèké wà dára o. ẹ ti gbọ́ túmọ̀ ẹ̀ máa saraka sékésékéséké ń dẹ̀rẹ̀. ó rẹ́kẹ̀ mọ́mọ́ ṣẹ́kẹ̀rẹ́ bàbàbàbà. túmọ̀ ẹ̀. ndíra ka mọ́mọ́ súbúrì ka jẹ́ ẹ̀mọ̀rù sẹ́yìn. àwa làwa ń ṣèké tá a fi ń dára ìtumọ̀ ẹ̀ ni. ẹ ti lọ yẹn ẹ̀yin náà mọ̀ pé ń tẹ́ ẹ ń sọ yẹn ẹ kàn ń sọ náà ni ó wù yín bẹ́ẹ̀ ṣùgbọ́n ìgbà tẹ́ wá kó nínú rọ̀ yẹn nísìnyí ẹ sì mọ̀ pé nì ẹ ṣáà ń sọ báyìí mọ́tò bá fẹ́ máa túmọ̀ ẹ̀ nísìnyí mo lè máa túmọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń sọ kí n máa tún máa sọ fáwọn èèyàn pé báyìí lẹ sọ máa ní kẹ́ máa sọ nísìnyí màá sì pè èèyàn jáde màá sì máa ṣàpèjúwe bó ti kúrò nílé bó ṣe jáde bó ṣe sùn bó ṣe jẹun ṣe bí ẹ̀ ń gbọ́ àwọn ohun alóore nísìnyí ṣe rí pé tó bá ṣe pé a wà nínú ìjọ nísìnyí ọ̀pọ̀lọpọ̀ ń tá a sọ yẹn àwọn ẹlòmíì á ti máa ṣubú lura wọn wọ́n ti máa tọ́ wọ́n ti máa ṣe irọ́ ni kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó ti róòdòdó bẹ̀ nísìnyí ìyá mi wòlíì kan jáde nísìnyí gbogbo nǹkan tó sọ wọn ní kó fèdè dára torí pé òun náà dára ó yàtọ̀ sí òdodo tá a máa kà nínú súrà tí wàá sì máa rí ìtumọ̀ rẹ̀ iná àtọ́ iná kàlíkà ó sọ̀rọ̀ fasọ́lélé rọ́bíkà wá ní àrùn iná ṣáníyàká wà ní àbúta ó ti rí bó ṣe rí. ọlọ́run á ṣe wá lọ́nà. amina. abáyọ̀ni tó ní ìbéèrè mi lórí ẹ̀. láùlà wàlà kò wá ká. ilá ìbílá ilẹ̀ zin. Ayọ̀délé. ok mọ̀wé bí náà lẹ́wà láti Èkó ẹ má bínú pa ti lásìkò yín please ṣe CAC náà ní yín sà. I'm not CAC. Mi n ṣe CAC. ok kí ni church yín. Redeem ni mo lọ. ok Redeem ok sir ẹ ṣeun ẹ láwọn question. mo láwọn question mo dẹ̀ fẹ́ sọ nípa ti ìbéèrè tẹ́ béèrè lẹ́ẹ̀kan pé Emmanuel bẹ́ẹ̀ni sir pé ń bọ̀ ló wà ní New Testament. bẹ́ẹ̀ni sir. a fẹ́ ká wo Matthew 1. Matthew chapter 1. 18 to 23. 18 to 23. Yes. Ó yẹ bá wa kà á. Bí ìbí Jésù Kristi ti rí nìyí ní àkọ́kọ́. Bí ìbí Jésù Kristi ti rí nìyí ní àkókò tí a fẹ́ Màríà ìyá rẹ̀ fún Jósẹ́fù kí wọ́n tó pàdé a rí olóyún láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá. Jósẹ́fù ọkọ rẹ̀ tí í ṣe olóòótọ́ ènìyàn kò sì fẹ́ dójú tì í ní gbangba ó fẹ́ kọ̀ ọ́ sílẹ̀ ní ìkọ̀kọ̀. Ṣùgbọ́n nígbà tí ó ń ro nǹkan wọ̀nyí wò ó áńgẹ́lì Olúwa yọ sí ní ojú àlá ó wí pé Jósẹ́fù ìwọ ọmọ Dáfídì má fòyà láti mú Màríà aya rẹ sọ́dọ̀
nítorí èyí tí ó yún nínú rẹ̀ láti ọwọ́ ẹ̀mí mímọ́ ni. Yóò sì bí ọmọkùnrin kan, Jésù ni ìwọ ó pe orúkọ rẹ̀, nítorí òun yóò gba àwọn ènìyàn rẹ̀ là kúrò ní inú ẹ̀ṣẹ̀ wọn. That is 21. Gbogbo èyí sì ṣe kí èyí tí a sì sọ láti ọ̀dọ̀ Olúwa wá nínú ẹnu wòlíì kí ó lè ṣẹ pé kíyèsí wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, wọ́n ó máa pe orúkọ rẹ̀ ní Emmanuel, ìtumọ̀ èyí tí í ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. Well, now going to my question. Mo rò pé mo ti fẹsẹ̀ yẹn múlẹ̀ bẹ́ẹ̀. Rárá sà. Sà? Dáhùn question. No, ẹni pé nbo ló wà ní New Testament. Bẹ́ẹ̀ni. Ìyẹn mo sọ ń sìn ibi tó wà. So. Bóyá kí n tún béèrè kẹ́ lè gbọ́ mi yé dáadáa sà. Ṣé kí n tún béèrè yẹn béèrè? Okay. Ní Isaiah chapter 7 verse 14 wọ́n ní a máa bí ọmọ kan fún wa. Ọmọ tí a máa bí yẹn a máa pe orúkọ ẹ̀ ní Emmanuel. Now wọ́n wá quote ibi fún wa ń sìn pé gẹ́gẹ́ bí a ti sọ àsọtẹ́lẹ̀ pé a bí ọmọ kan fún wa a máa pè ní Emmanuel. Èmi wá ń béèrè pé ẹni yẹn níbo ni wọ́n ti ń pè ní Emmanuel, not even Jesus, kìí ṣe prophecy ni eléyìí. Behold, a virgin shall conceive. Don't let us waste much time. So what? I have other questions. Ibi tó ti pè Jésù ní Emmanuel. So I have mentioned. This is a prophecy. Ẹ jẹ́ n kà. Behold, this is Matthew. Níbí báyìí ọjọ́ ìbí nígbà tá a sì lóyún ẹ̀. Wọ́n ní ẹ máa gbọ́. She will bear a son. Yes. And shall call his name Jesus. For he will save his people from their sin. Yes. All these took place to fulfill what the Lord has spoken by the prophet. Yes. To fulfill. Kí ni táwọn wá kò tí prophecy yẹn? Behold, a virgin shall, that is a prophecy, shall conceive. Here he fulfilled that prophecy. And bear a son. Anyway, let's go to our his name, orúkọ rẹ̀, shall, that is a prophecy, be called Emmanuel. His name shall be called, a máa pè ní Emmanuel. Now, prophecy, èmi wá ń fẹ́ ibi tí wọ́n ti pè òun gangan ní Emmanuel. Okay, let's. I'm now going to my own another question. My own question. All right, sir. I'm trying to. Okay, ó ti yé mi. I'm trying to answer. To mention about the past. Bẹ́ẹ̀ni, prophecy yẹn náà lélẹ̀. So now my question. Yes, sir. Ẹ jọ̀ọ́ mo máa fẹ́ kí ẹ bá mi ka Quran 6. Verse 114. 114 to 115. Àti Quran 2. 62. 89. Say, shall I seek a judgment other than Allah, while it is He who has sent down unto you the book, Al-Quran, explained in detail, those unto whom we gave the scripture, the Torah, and the Injil, the gospel. Know that it is revealed from your Lord in truth, so be not you of those who doubt. Now go to Quran 289. Quran 289. And when there came to them a book from Allah, confirming what is with them, although aforetime they had invoked Allah in order to gain victory over those who disbelieve. Then when there came to them that which they had recognized, they disbelieved in it. So let the curse of Allah be on the disbelievers. Now, my question is, why is the dispute that the book is wrong
because it has been existing more than 600 years before Muhammad was even born. So why is it now wrong? Because the two gods. Ẹ ṣeun, ó ti yé mi. Ohun tí bàbá wa béèrè. I still have another question, sir. Bóyá kí n dáhùn yẹn náà. Kí n dáhùn eléyìí. Yes, sir. Ohun tí wọ́n ń béèrè ni wípé nínú Al-Qur'an wọ́n kà jáde fún wa tí Ọlọ́run ti make reference, Ọlọ́run sọ nípa ìwé tá a fún àwọn òjíṣẹ́ tí wọ́n ti wá kí ànábì wa Muhammadu tó wá. Irú àwọn ìwé wo? Taureta, Torah, Injila, Gospel. Tá a fún Jésù, ànábì Isa, àti Sabura, Sabor, tá a fún ànábì wa Daud, Dáfídì. Bàbá wa wá ń béèrè wípé kí wá ló fa àríyànjiyàn nígbà tí Àlùkùránì bá mẹ́ńṣà àwọn ìwé yìí. Táwọn adé wa ń sọ pé kò bára wọn mu. Why the conflict? Yes, there is bound to be conflict. Àríyànjiyàn gbọ́dọ̀ wà. Kí ló fà á? In tó fà tá ń ṣàlàyé náà ni pé gbogbo àwọn ìwé yìí àwa mùsùlùmí àgbàgbọ́ àbá àgbàgbọ́ pé wọ́n exist pé wọ́n wà kọ́lọ́dẹ̀ fún àwọn òjíṣẹ́ Ọlọ́run torí pé I believe nínú iṣẹ́ tán mú wá. Ṣùgbọ́n tí àwa mùsùlùmí ń fà ní pé Bíbélì tí bàbá wa gbé lọ́wọ́ yìí táwọn ìyá wa gbé lọ́wọ́ yìí tí gbogbo wa gbé lọ́wọ́ ní kọ̀ọ̀kan yìí òun kọ́ ni àtàórá tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ fún Mósè, òun kọ́ ni Injil tọ́lọ̀ ń fún ànábì wa Isa alayhi salatu wa salam, òun kọ́ ni Sàbúrà tọ́lọ̀ ń fún ànábì wa Dáúd alayhi salatu wa salam. Ìtẹ́fì mọ̀ ní àwa yìí nìkan. Ìbéèrè tèmi fẹ́ béèrè lọ́wọ́ gbogbo èèyàn ni pé ẹ bá ń ṣí báàgì ẹgbẹ́ wa ń bì ẹ ṣí ẹgbẹ́ wa bì no ẹ má jẹ́ why ẹ bá ń gbé wá síbì ẹ máa wo ẹgbẹ́ lè kalẹ̀ ẹ ṣí ẹ kó n tó wà ń bẹ̀ jáde neatly 1 2 ẹ máa tún 3 no kó ga sókè ní ẹ ṣe kó straight dáadáa ẹ̀wọ̀n tó wà ń bẹ̀ gbogbo tẹ́ rí tí wọ́n ń gbé kalẹ̀ yìí òun náà ń pè ní Bíbélì ẹ̀rí ẹ̀wẹ̀lẹ̀ ilẹ̀ Amẹ́ríkà náà ti gbé ilé ìwá ẹrù ní now ẹgbẹ́ ilé ọya ẹ̀tọ́ ilé síbì ẹ wo gbogbo nǹkan tẹ́ ń wò yìí ní Ọlọ́run tí a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́ ní Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́ wàláhì Bíbélì là ń kó jáde yìí o bàbá wa kò wá sí kankan nínú àwọn báíbù yìí tó bára wọn mu ẹ bá ń gbé títóbi fọ́lọ́run ṣé ẹ ti rí nǹkan torí pé kò ní í dáa ká máa parọ́ àfi ká fi òdodo hàn ẹ bá ara gbé báàgì sí ẹ̀yìn èyí tá a nípọ̀ o honestly speaking èyí tá a ní ó ṣe kí ni ó pọ̀ Israel gbàpò tí ẹ̀rí wá o akàrọ̀dà gbé wá bẹ́ẹ̀ ọlọ́mọ ṣì wá lọ́nà o kódà ó tún kù nínú mọ́tò àbí mo parọ́ ni so tá a bá wá lè rí tó wá rí báyìí á wà béèrè pé èwo gangan wá ni wọ́n sọ̀kalẹ̀ èwo mo fẹ́ sọ fún wípé gbogbo ilé ìbáyìí ẹ tún gbé sí wá ẹ máa gbé bọ̀ óyá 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 ẹ ṣí àdánwò ti dé ẹ̀yin mùsùlùmí ẹ bá ń gbé títóbi fọ́lọ́ torí kí bàbá wa béèrè ọ̀rọ̀ débẹ̀ mo ṣe mú wá nǹkan mọ̀ ń ṣẹlẹ̀ ọlọ́run mọ̀ ní ṣì wá lọ́nà wọ́n ti tọwọ́ bọ àwọn àwé yẹn gbogbo eléyìí àwọn kan ló kọ́ ohun tulẹ̀ tó rí ẹ máa mú wá ní kọ̀ọ̀kan kùrán lélẹ̀ kùrán nìtàn mú lọ́wọ́ yìí
ẹ bá mú ilé kan ó jóná ní ṣóni ó jóná ní Òṣogbo wàláì nígbà tí gbogbo ẹ̀ jóná tán àlùkùránì kan ṣoṣo tó kù tí ò jóná ni tẹ́ ẹ bá súnmọ́ wa dáadáa gbogbo bí tí iná ti mú ló wà lára ẹ̀ ó nìkan ni ẹ wo bíbélì náà láti ń kó jáde òun tún ni Allahu Akbar ilé náà ń pè ní this is New Jerusalem Bible ilé náà ń pè ní Another Testament of Jesus Christ eléyìí ẹ lè rí Matthew ẹ lè rí Mark ẹ lè rí Luke ẹ lè rí John absent. eléyìí the Gospel according to Judas Allah òní mo fẹ́ sọ fún yín ó tún kù mo fi Ọlọ́run ṣe ẹlẹ́rìí kó tán láti lé ẹ wò ogun ayé lẹ rí. bàbá òrírí. bàbá wa ẹ̀yin náà rẹ́rìn ẹ wò ẹ wẹ̀rù pásítọ̀ kan ní àáfàá má dàrẹ́ láàmú òfin ayé dé ìmú ní ẹ̀hẹ́ kí nìyẹn ní ṣe ó níbo lẹ ti rí gbogbo eléyìí gan mo ní má wọ̀rí àwárí ó tún ń bọ̀ ìmíì tún ń bọ̀ ìmíì tún ń bọ̀ ìmíì tún ń bọ̀ ó ní wàhálà wá o wàhálà sì pọ̀ nítòótọ́ ẹ dákun gbogbo ń tà kó kalẹ̀ kò bára wọn mu ní University of Ibadan níjẹ̀wá Christian tó ń bá wa hagiu àwa gbélé lọ́wọ́ bá kó mọ yẹ̀ wò bó ṣe di ọ̀dẹ̀ pátápátá nìyẹn ó ní this is wonderful mi rí eléyìí rí kò dẹ̀ rí bẹ́ẹ̀ ni eléyìí kò bélé eléyìí kò bélé mu eléyìí kò bélé mu eléyìí kò bélé mu ìkan tiẹ̀ wá ń bì àwọn Sodoma and Gomora àwọn náà ṣe yẹn àwọn ọkùnrin sọkùnrin obìnrin sóbìnrin ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ṣé léyìí láwà sọ pé wá látọ̀dọ̀ Ọlọ́run which one are we going to believe bàbá wa bó ṣe rí nìyẹn àwọn bíbélì òde òní òun kọ́ ni àtàwọ́rà o òun kọ́ ni sàbúrù òun kọ́ ni ìnjílà. I still insist that the book. Excuse me, if we can go into Quran 123. Quran chapter 123. That's Sakura. Sabura. You can. Hello? Help me. Okay. Help me out. This verse. Go to this verse. Okay. This is not Quran. This is Sahih Buhari. Sahih Buhari. Sahih Buhari is the tradition of the Holy Prophet. Okay. These are our sayings of the Prophet. The saying of the Prophet. Kò kí ń ṣe Quran. Here they say that Jesus is coming to rule the world. Níbo? In that particular passage. Níbo nìyẹn wà? You can't. Pé Jésù ń bọ̀ wá rúlu ayé. The book is here now, you read it. No, kò sí ní tó jọ. Kò sí ní tó jọ. It's also in the Bible. Bàbá wa, ṣé rí gbogbo ìwé tẹ́ fún lọ́wọ́ yìí? Yes. Ara àwọn ìwé tí wọ́n kọ against Islam. Excuse me. Kò sẹ́rìí. Okay, excuse me. Most of this book that you put here. No book, our books. Most of these Bibles. I will not accept all of them as Bible. Okay, ìwé lẹ gbàgbọ́ Yes, I will not accept them as all the Bible because most books were also written against the Christians. Èwo lẹ̀yin gbàgbọ́? Èwo lẹ̀yin gbàgbọ́? Excuse me. Ẹ fún mi. I believe my own Bible. Which one? Which particular one? King James Bible. King James Bible. Yes. Okay. Now, bàbá wa gba King James Bible gbọ́. Yes. Ìbéèrè kan péré màá kàn béèrè lọ́wọ́ bàbá wa. Okay. Nínú àánú Ọlọ́run. Yes. Ẹni tó bá ń sọ rúmọ̀ irú èèyàn wo lẹ mọ̀ sí? Tàbá ni ẹ má dá lóhùn onírúmọ̀ ni irú èèyàn wo lẹ mọ̀ sí bàbá mi? Òpùrọ́. Òpùrọ́. Yes. Ẹ ṣeun. Ǹjẹ́ èèyàn gidi lè sọ rúmọ̀? Èèyàn gidi ṣó lè sọ rúmọ̀? It depends on the situation. Okay. Ǹjẹ́ olóòótọ́ èèyàn ó lè sọ rúmọ̀? Olóòótọ́. Trust on which, listen to me. What at times when you are joking. No, it's a joke. Fact ni. Okay, when he's saying a factual. Yes, olóòótọ́ ṣó lè sọ rúmọ̀? No.
bàbá wa ní èèyàn gidi ò kí ń sọ rúmọ̀ nínú King James version tẹ́ gbé lọ́wọ́ ẹ̀ ṣé èdè òyìnbó ní ìsà. Yes. ẹ jẹ́ wá bá mi ṣe fún bàbá wa èdè òyìnbó. King James version ni bàbá mi láwọn fẹ́ràn jù. Open the book of Obadiah chapter 1 verse 1 kọba ń dìbẹ̀rù bàbá. ó ti fò ó. Obadiah chapter 1 verse 1 bàbá. Obadiah chapter 1 verse 1. Yes. The vision of Obadiah. Third said. You can read it, please. I can't see properly. Let me read. The vision of Obadiah. Thus said the Lord God. Yes. Concerning Edom. We have heard a rumor from the Lord. Ọlọ́run sọ rúmọ̀. Bàbá wa ǹjẹ́ Ọlọ́run lè sọ rúmọ̀? Excuse me. Yes, sir. Here. Bẹ́ẹ̀ni. Here is an expression. That God said a rumor. Yes, it's an expression. Good expression or bad expression? For instance, if things is going to happen. Yes. And it has not happened. Yes. It's still a rumor. It's still a rumor. Yes. So which means intangbele no lonye rumor ni. It depends. I've told you. Benny. It depends on the expression of that person's sin. Mutu accept. It depends. So bó ṣe wá depend yẹn ni pé wọ́n ṣàgbọ́ rumor láti ẹnu Ọlọ́run. It may be so. Yes, rumor. Ọlọ́run sọ rumor. Excuse me. Yes, sir. I still want you to know that people say things from their vision. Atekbir. Allah. Wọ́n ní àwọn èèyàn sọ nǹkan láti ọpọlọ wọn. Ó fi hàn pé. Some are actual vision. Yes. Why some may not people may not believe them. They can even lie. They can lie. Yes, in the book of God. It's not in the book of God that I'm saying this. I know, but they said we are. This one is an expression of English. Expression of English. Okay. Yes. Revised Standard Version ni. Ẹ bá mi ka Obadiah chapter 1 verse 1 bẹ́ẹ̀. Kí làwọn sọ? Àwọn láwọn gbọ́ King James Version tí bàbá wa yàn láàyò. Wọ́n ní Ọlọ́run sọ rumor. I don't believe it's a rumor. No, they said God, we have heard a rumor from God. Oya, kí ni wọ́n sọ ń bì? The vision of Obadiah. Thus said the Lord God. Concerning Edom. We have heard tidings from the Lord. Tidings means news, good news. Good news. Bàbá wa nínú ilé àtẹ̀ntẹ̀ gbé lọ́wọ́ èwo ló wá dáa bẹ́ẹ̀. Excuse me. Èyí tó sọ pé Ọlọ́run sọ rumor, èyí tó ní Ọlọ́run sọ ẹgbẹ́ sẹ́nu bàbá. I still prefer this. Rumor ju tidings lọ. This is English. You can sọ rumor, you can sọ good news. Yes. Whatever. Ó ní wípé bàbá wa ṣe rí àwọn bíbélì tó wà lẹ́yìn àwọn wá wo King James Version yìí. Yes. Wọ́n ní error wà ń bẹ̀. Báwo lẹ́yìn èyí ó ti sọ pé Ọlọ́run sọ rumor orí yín ò pé ni àwọn wá kọ nínú àwọn tó wà lẹ́yìn eléyìí nìkan ló lọ́lọ́ sọ rumor. Hello. Yes, sir. You cannot just start criticizing. No. Yes, you are doing. Excuse me. Yes, sir. This book starts from a language. It's like when you say that Quran that they are reading the other time is not correct with the one you bring out. No, I didn't see any Quran. There's a Quran there. No, I didn't see it. So somebody interpret from that language into the language. And at times when you take a language and you are trying to split it up, okay, there might be some mistake. Yeah. It's clear. There might be some mistakes.
ó ti clear mo ti agree there may be some mistakes ó ti clear yẹn ti clear àwọn ti ṣàlàyé. and it's like baba ṣẹ́rí bẹ́ẹ̀ sọ yẹn ká lè kí n lẹ́yìn ẹ̀rí sọ nínú revised standard version wọ́n sọ̀rọ̀ kan wọ́n ní the King James version tí bàbá wa mú lọ́wọ́ has grave defects wọ́n ní mistake wà ń bẹ̀ ọlọ́run bá ń gbọ́ revised standard version ló sọ wọ́n wá ní the defects are so serious are so many as to call for revision wọ́n ní ẹ̀rọ wà níbi tí bàbá gbé lọ́wọ́ so ó ti clear wọ́n ti ní ẹ̀rọ wà ń bẹ̀ bàbá náà ti sọ pé bí wọ́n bá ń túmọ̀ ẹ̀rọ máa ń pọ̀ now bàbá wa ìbéèrè kan ṣoṣo tó wá kù tí mo fẹ́ bí ń léèrè sìn méjì ni but bóyá kí n kọ́kọ́ béèrè àkọ́kọ́ lórí tí àwọn èèyàn wa ti sọ Jesus Christ mo kàn fẹ́ mọ̀ ní kí n kẹ́kọ̀ọ́ ṣé ọlọ́run ni àbọ̀mọ ọlọ́run ìyẹn Jésù ọlọ́run ni àbọ̀mọ ọlọ́run. According to my own belief. Yes. Jesus Christ. Yes. Was a typographical of God. Why? No, you have not answered it. Yes, I say it's a typographical. Okay, was he God or son of God? Is both man and God. Is both man and God. Yes. But now, let me explain that. No, I don't even want explanation. Okay. Jesus is both man and God. I will explain that. No, me care fair explanation. You don't want it. I don't want it because it's your belief. Yes. I understand you. Yes. Is both man and God. Now, another second question. There is a particular place in the Bible, the book of Numbers, chapter 23 verse 19. God is not man. God is not man. A man. Baba. Jesus is both God and man. Yes. The Bible says God is never a man. Okay. Now I will now come to a place. Go to Quran chapter 2 where you call him Word of God. Everybody is excuse me, please. You ask me a question. You call the Quran call him a word of God. Yes, a word from God. And also call him Spirit of God. Everybody. Are you listening to me? Yes. Benny. We are not all alone. Excuse me. Yes, sir. I know where you want to go. Word of God creates things. Word of God creates things. Yes, you are correct. Word of God. And the same thing was what created Jesus in everything. In Word of God. And the same Jesus Christ, that is why in John they say that the Word became flesh. In the beginning there was Word, and the Word was with God. And the Word became flesh. Now, you have explained that. Can you please explain why the book of Numbers says God is not a man? And you said Jesus is both God and man. And the Bible says God is not a man. One, I must know what brings that statement. Please, can you please read from forward and a little bit backward? Yes. God is not a man. No, I want to know that. When you say forward or backward? Blakim ojo nlo. God is not a man. O sì mọ̀ kí bàbá wa ti dàgbà. No. I know. God is not man that he should die. Yes. Or a son of man. God is not what?
God is not a man that he should die. And Jesus died. That he should lie. Jesus does not die. Kòkú? Yes. Kòkú pàápàá? He does not die. He transforms. Kòkú? Ẹ̀yin Mùsùlùmí. Bàbá, mo ṣe gbọ́ for the first time. Listen to me. Yes, sir. Listen to me. I'm listening. Jesus, if you know his role, he came for a particular role. And the role he came to do is to fulfill the promise made to Adam and Eve. The fulfillment of that promise is to save mankind from sin. Because they sinned in the Garden of Eden, and he must come and revive them. That's why he came. The Bible says, the Son shall not suffer for the sins of the Father. Neither that's not his own case. Deuteronomy 24 verse 16. That's not his own case. No, but the Bible said so. Bíbélì ní àní pa bàbá nítorí ọmọ. You are talking about mortal body. Èwo tó ní mortal body? Mortal body is different from spiritual body. Yes. Where is that in the Bible? Mortal body is different from spiritual body. Where is that in the Bible, sir? This is human being. We as we are. Okay, sir. We come from a father. Okay. Where is that? Excuse me. Adam and Eve, they are our forefathers, and we inherit sin from our father. Jesus Christ does not inherit sin. No, he inherited sin. He doesn't inherit. Do you know what the Bible says? The Bible says everybody born of a woman can never be clean. The book of Job. Ẹni tá a bí láti ara obìnrin kò lè di ẹni mímọ́. Ẹran kọ́kọ́ ló bí Jésù, obìnrin ló bí. Òun náà ńkọ́? Jesus, according to the scripture, according to the Bible, the book of Job, anybody born of woman can never be clean. And Jesus Christ was born of a woman. Because when a man conceive a woman, it is when that is a sinner. He can inherit sin. But in case of Jesus Christ, is a virgin, and Jesus breathed into him, into her, to give Jesus, to bring out Jesus. No, they are not talking of that. The Bible says the Bible then. How can then can man be righteous? How can man claim that he is righteous before God? Before God. How can he who is born of woman be how clean? How can he who is born of woman be clean? How can he born of a woman? A woman, not human being. Not human being. A woman. It is when a man meet a woman that they are talking there. Jesus was born of a woman. How can he who is born of a woman? Ẹ dẹ́kun, abẹ́ ta ni Jésù ti jáde? Abẹ́ ta ni Jésù ti jáde? Bíbélì ní ẹni bá ti jáde lábẹ́ obìnrin ò lè dẹni mímọ́. Excuse me. The Bible says anybody born of a woman can never be clean. Ṣé ẹranko ló bí Jésù? Ajá ló bí Jésù? Màálù ló bí Jésù? Ọkùnrin, obìnrin ló bí Jésù now. How can you are contradicting yourself. I'm not contradicting. I am reading the Bible. You are contradicting yourself there. How can he? It's when a man, that passage is talking about when a man meets a woman. Where is it written? Where is it written in the Bible? Are you listening to me? Where is it, sir? Where is it? That statement. Nígbà tí ọkùnrin tó bá meet obìnrin. Tó bá Maria sùn. The Bible from day one to that time of Maria. Baba. It is man to woman. Baba, ẹnìkan ló bá Maria sùn. Somebody impregnated Maria, says the Bible. Says the Bible. Yes. Which Bible? This Bible and your Bible. You asked me who that person was. Okay. The Bible says, agbára ọ̀gá ògo yóò sì jìbọ̀
ẹ̀mí mímọ́ yóò ràgà bọ̀ ọ́. Agbára Ọlọ́run ọ̀gá ògo. Bẹ́ẹ̀ni. And who is Ọlọ́run ọ̀gá ògo? And who is Ọlọ́run ọ̀gá ògo? I don't know him, but the Bible says ẹ̀mí mímọ́ yóò ràgà bọ̀ ọ́. Kí ni ìtumọ̀ kó ràgà bọ̀ obìnrin? Kò sí mi sá. Ẹ̀mí mímọ́ ẹ̀gbọ́n tí Wàsíù sọ ó ní olólùfẹ́ mi ràgà bò mí olólùfẹ́ mi ràgà bò mí wá sùn sí mi láyà. Nínú Bíbélì ló ti rí. In Quran is also there. It is not there in the Quran. That the Holy Spirit will impregnate a woman being. Woman. The Quran says the breath of God. The breath of God. Yes. That is called fire on. The breath of God. That breath of God is the same thing referred to as Holy Spirit there. Holy Spirit doing what? Ẹ̀mí mímọ́ yóò ṣì jìbọ̀ yóò ràgàbọ̀ làgàbọ̀. Dáfídì ọba sì di arúgbó. This is another one. Dáfídì ọba di arúgbó. Ọjọ́ rẹ̀ pọ̀. Wọ́n daṣọ bò ó lára. Try to understand the scripture. The scripture is for edification, for enlightenment, and for law-giving. To keep you and to allow you to know how to exist as a human being. Thank you, Babawa. Thank you. Finally, I still maintain my point. The Bible says, whoever that is born of a woman can never be clean. Jesus Christ was born of a woman.